opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ ńlá Jésù. Amen. Adúpẹ́ púpọ̀. We thank you, Heavenly Father. O ti kójọsìn wa dé kòríta ńlá láàárọ̀ yìí. You have brought us to a great point this Tó ti morning. fi ayọ̀ kún ọkàn wa púpọ̀. And you filled our heart with joy. Bàbá ń lọ inú ẹ̀kọ́. We are going into the sermon, Kí wá láyà. Amen. embodying us. Sọ ìrètí wa jí. Revive our Amen. hope. Sí wa níyè. Open our Amen. understanding. Fi ẹsẹ̀ wa múlẹ̀. Amen. Establish Ní us. orúkọ Jésù ni mo gba àdúrà. Jesus' name, Amen. I prayed. Ẹ ní bínú púpọ̀ torí àkòrí yẹn mo ń gbọ́lidé díẹ̀díẹ̀ láàrin rẹ̀. You won't be angry because we've been having reasons Kókó to kejì stop. ni mo wà tí mi ò tí ì parí mo dẹ̀ máa parí ẹ̀ lára ìlágbára Ọlọ́run. Àkòrí yẹn And the ni second point, which we are concluding, Ọlọ́run kan tí ẹ ní, tí ẹ ti ní, tí ẹ sì ní, tí ò láfiwé. the only God you've had or ever will have, incomparable. Ọlọ́run kan tí ẹ ti ní, tí ẹ sì máa ní, The only God you've had tí ò láfiwé. or ever will have, incomparable. Àkòrí wa nìyẹn. That's the topic. Kò láfiwé o. It's Kò incomparable. fún tá a máa fi dípò rẹ̀. There's nothing we can use in replacing him. Kò ṣeé dípò. Is irreplaceable? Inú ìwé wòlíì Àìsáyà 46 ẹsẹ̀ ìkẹsàn-án ni mo ti mú ẹ̀kọ́ yìí. Isaiah 46 verse Mo 9 sì lo the Message Bible is the text. tí a kà láìpẹ́. Kókó tí mo gbẹ́nu lé fẹ̀rẹ̀ ní ìjẹ́ẹ̀dógún. The topic we are Kódà mi ò kúrò ní introduction. Mo sọ lójú ẹ̀ mo ní tó ń bá máa ṣe lọ. Mo ní started the point 14 days ago, and ẹ̀kọ́ yẹn á tún gbé wa ju nǹkan tó yẹ ká dúró ṣe. Mo ṣetán láti ràn yín lọ́wọ́lọ́wọ́. I'm ready to help you right now. Iṣẹ́ ìgbàlà ò tí ì parí o. Salvation isn't on hold, Ẹ̀kọ́ yẹn la tẹ̀síwájú láàárọ̀ yìí. and we are continuing the Mo sermon today. ṣetán láti ràn yín lọ́wọ́. I'm ready to help you Báyìí. now. Iṣẹ́ ìgbàlà ò tí ì parí o. Salvation is not on hold. Mi ò tí ì tilẹ̀kùn iṣẹ́ ìgbàlà o. I've not stopped the work of saving, Àkòrí tí a máa wò láàárọ̀ ẹ̀ lábẹ́ ẹ̀ ni. and that's what we are considering. Ṣùgbọ́n on that. kẹ́kọ̀ọ́ yẹn yé wa dáadáa. Also understand it. Ọlọ́run bá Ísírẹ́lì sọ̀rọ̀. God spoke to the Bó Israelites ṣe ń bá wa sọ̀rọ̀ lónìí. as He's speaking to us today. Ẹ ti mọ̀ dáadáa pé gbogbo àsọtẹ́lẹ̀ Bíbélì. You've known quite well that all the Gbogbo Bíbélì pátá ń tọ́ka sẹ́yọ ẹnìkan. is pointing to only one person Ó dẹ̀ ń tọ́ka sí kókó méjì. and two things: Ó ń tọ́ka sí Kristi olùgbàlà. to Jesus Christ, Pé yóò wáyé, that He will come, yóò the jìyà, world, He will suffer, lẹ́yìn ìyà rẹ̀, and after the suffering, ògo yóò tẹ̀lé. glory shall follow. Pẹ́yìn ènìyàn látinú Ádámù, And you people from Adam, ẹ ń jìyà lọ́wọ́. you are currently suffering. Ẹnìkan á bẹ́ dí ìyà yín yẹn o. Somebody will stop your suffering, Lẹ́yìn ìyà yín, and ògo after ni the yóò suffering, tẹ̀lé. glory shall follow. So ìyà tó ń jẹ ọ́ lónìí, Whatever you are going tó o through bá now, jẹ́ kí Jésù bẹ́ di láàárọ̀ if you yìí, allow Jesus to come into ògo ni it, yóò tẹ̀lé ìyà rẹ̀. glory will follow. Nǹkan tí Suffering. Jésù wá ṣe láyé And nìyí. that's what Jesus Christ came to do in the world. Ísírẹ́lì náà, The Israelites wọ́n gbanú ìyà kọjá. were going through Ṣùgbọ́n lẹ́yìn ìyà, ògo ló tẹ̀lé. suffering, and they experienced glory afterwards. Lẹ́yìn ìyà, ògo ló tẹ̀lé. After suffering is glory. The Message Bible, Isaiah 46, you can begin from verse 8 for clarity. Kókó kan wà ń Isaiah bẹ̀ 46 verse tó 8. ṣe pàtàkì tí mi ò gbọ́dọ̀ gbàgbé ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn-án. Bíbélì ń sọ̀rọ̀.
I am God, Yes. the only God you've had Yes. or ever will have. Yes. Incomparable, Uh-huh. irreplaceable. Uh-huh. From the very beginning, Yes. telling you what the ending will be. Thank you very much. Incomparable. Incomparable. Without a way. Irreversible. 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 Gbé látẹsẹ̀ ìkeje mo fẹ́ gbèdè kan bẹ̀. And there it sits, day in and day out, a dependable God, always right where you put it. Say anything you want to eat. Always right where you Put it. Marker. Say anything you want to eat. Yes. It never talks back. Of course, it never does anything either. Think about this. Wrap your mind around it. This is serious business. This is what? Serious business. This is what? Serious business. Ọ̀rọ̀ pàtàkì rẹ̀ ọ̀rọ̀ gidi. Gbé kẹ́ńdẹ́ ọ̀rọ̀ àbí gbẹ́ńdẹ́ ọ̀rọ̀ àbí kí lẹ ṣe ń pè é. Bíbélì sọ̀rọ̀ yẹn mo fẹ́ gbọ́ gan bí mo fẹ́ gbọ́ lóde yẹn. This is serious business. Bẹ́ẹ̀ni. Rebels, take it to heart. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, ẹ fi sọ́kàn o. What I want to tell you, I want to take it to heart. Bíbélì lẹ̀ ń kà. Remember your Israel, your long and rich Israel. Ẹ gbọ́ o, ẹ rántí ìtàn yín o, mo ló ń bá Ísírẹ́lì sọ̀rọ̀. Ẹ rántí ìtàn yín tó kún dáadáa, ó kún. Ó lóyin ó kún púpọ̀ púpọ̀. Long and rich. Ẹ rántí ìtàn yín tó kún yẹn o, ó kún gan-an. Israel. I am God, the only God Mo tó sọ ẹ̀kọ́ yẹn lẹ́nu múra tó sọ ẹ̀kọ́ yẹn mú gangan ni mo ní kankan jáde yẹn. Ẹ rántí ìtàn yín. Remember your Israel. Nísìnyí ẹ ń ṣọ̀tẹ̀ sí mi, ẹ ń ṣe bó ṣe wù Now you yín. are rebels. You are doing the way you Ṣùgbọ́n like. mo fẹ́ bá yín sọ̀rọ̀ gidi. I want to talk to you now. Ẹ̀kọ́ ìwà ẹ̀ nìyí. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ gidi. A serious matter. Ẹ rántí ìtàn yín tó kún dáadáa. Remember your long and rich Israel. Bíbélì lẹ̀ ń kà. I am God, Èmi ni Ọlọ́run yín o. the only God you've had Èmi lẹ́ni nígbà tí ìtàn yẹn lágbára èmi náà ni o. or ever will Ẹ ò have. dẹ̀dẹ̀ lómi lẹ́yìn mi o. Incomparable, Mi ò ṣe é fi wé o. Kò fún irreplaceable. tẹ́ ẹ máa fi dípò mi o. From the very beginning, Ẹ̀hẹ́n. telling you what the ending will be. Mo ti sọ kí ẹ tó bẹ̀rẹ̀ ìrìn àjò ibi tó pin ìrìn àjò yín máa jáde sí. I've told Ọlọ́run you tó bá ń sọ bẹ́ẹ̀ your kẹ́ gbé ending. jáde kí n mọ̀. And let me know the God that can say that. Ah. Ẹni tí ó ti tó ẹni tí ń sọ òpin láti kéne. He has said the end from the beginning. Bàbá àwọn Abraham Their father Abraham, ó protest. he protested. Ó ní Ọlọ́run. God, Ó ní mò ń lọ lé ọ tẹ̀lé ọ I've been lójoojúmọ́. following you day and night, Èmi ni ò fún lọ́mọ. and you did not give me a child. Ó ní ṣe ẹlẹ́sẹ̀rì ará Damascus tí ó ń ṣe ẹrú ilé mi. With Eliezer of Tó jẹ́ pé òun ló lórí gbogbo àwọn ẹrú the head yẹn. of Ṣé òun ló máa jẹ́ ọmọ fún mi? servant, will he be my child? Ọlọ́run wá dá lóhùn pé èmi ni èrè ńlá rẹ̀. God told him that I'm your Orí great kẹ́ẹ̀dógún reward. Genesis mo ti mú àwọn oníkà o. Genesis, Ọlọ́run wá ní kó mú ẹran kó pa ẹran God kó told him tu ẹbọ to sóhun. sacrifice unto him. Nígbà tó wá ṣetán. And after doing that, Orun èjìká ó wá kùn Abraham lọ. and Abraham slept off, Ó ń lé ẹyẹ ń bẹ̀. and he was now sending Ọlọ́run wá away jáde sí. birds. Ó ní ṣé òun wo ojú ọ̀run. Can you see the sky Ó ní kó o ka ìràwọ̀ ojú ọ̀run. and the stars? Ẹni tó bá lọ síbi ìsìnkú ọjọ́ Sátidé ìjẹsàn. You go, Ẹ̀rọ olùkọ́ni ń sọ ìtumọ̀ ka ìràwọ̀. you go to the burial ceremony done Láti 9 ní days kẹ́ ẹ̀ máa lọ ago. ẹ̀ máa gbẹ́kọ̀ọ́. Ó ní ka ìràwọ̀ ojú ọ̀run. Count the stars, Ó ní bọ́mọ ẹ̀ ṣe máa rí ni. and that's how Ó ní kẹ́nẹ́kẹ́ni mo á fẹ́ kó o mọ̀ lónìí o. look like. Òpin láti pinlẹ̀ ṣe ń fẹ́ mú jáde o. I'm talking about knowing the end from the beginning. Ó ní wàá bí mọ́mọ́ kan yọra ẹ lẹ́nu. You have Ó children. ní ṣe orílẹ̀ ibi tó wà yìí. Where you are Àwọn standing ọmọ ẹ̀ ló ní. is for your children, Ó ní ṣùgbọ́n àwọn ọmọ òun. but these same people Wọ́n sì ń lọ jìyà. are still going to captivity. Wọ́n lọ ṣerú. They will servant, Ara máa ní wọ́n.
And they'll be fún tortured 400 ọdún ní ilẹ̀ àjòjì. for 400 years in a strange land. Lẹ́yìn ìgbà yẹn ògo ń bọ̀. And after then, glory shall follow. Lẹ́yìn ìgbà yẹn màá mú wọn padà wá After síbí. then, I will take Ó them sọ back. díẹ̀ fún o. Ó ní mi ò tí ì lè jẹ́ kán gbà báyìí. And I was told, Torí mi ò "Please, ṣe olómi ò ṣe kà. Ṣé ẹ̀rọ àwọn tó wà lórí ilẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ because ẹ̀ṣẹ̀ wọn ò tí ì kún. their Mi ò sin lè is dá wọn not lẹ́jọ́ speed báyìí up. olóòótọ́ ni mí. I can't Mi ò lè judge dá them wọn now. lẹ́jọ́. Tí mo bá dá wọn I'm a lẹ́jọ́ faithful báyìí God. wọ́n á ní kàlẹ́mí Ọlọ́run. It's not Nítorí náà yet time for their jẹ́ judgment. kán máa ṣe bó ṣe wù wọ́n lọ báyìí. Let them continue. Ìgbà tí aago wọn bá kún dókè. And by the time their cup is filled Ẹ up, o màá wá fìbínú mi hàn màá wá lé wọn and I dànù. will show them my Pẹ́pà ni mo anger máa pa wọ́n. and send them Màá wá out kólẹ̀ ilé yín of the lọ́wọ́. land Ṣùgbọ́n báyìí and hand this over to you. aago ìbínú wọn ò tí ì kún. But now, Mi ò tí ì bínú my tán. cup is not yet Wọ́n á mú filled. mi bínú tí màá dà Cup wọ́n of dànù. anger is not yet filled. Nítorí náà I'm to send them máa away. ṣeré Abraham. Continue, Wàá Abraham. dàgbà wàá gbó. You will grow old Ògbólógbò ọ̀dọ́ náà máa sìnkú ẹ̀. and you will die at good old age. Ẹ má fẹ́ dá wàṣà o. Ẹ má fẹ́ dá wàdà pé Ọlọ́run ò ṣètò ọjọ́ gígùn fún wa o. God Ẹ má fẹ́ dá wàdà has rárá. a program of good old age for Kò us. síbi tẹ́ ẹ ti bọ̀ tó bá Bíbélì mu. There is no Ohun tó ń jẹ́ ìgbàlà gangan. Ìgbàlà tí Jésù mú wá. salvation brought by Ọjọ́ Jesus gígùn ni. Christ. Kí ni mo is pè é? good old age. Ìyè. Kí ló jẹ́? Life Ìyè ayé. eternal. Kí ni mo pè é? Life eternal. Kí ni mo pè é? Life eternal. Ẹ gbọ́ ni ẹni tí ó pa ikú rẹ́ tí ó mú He ìyè has raised àti death àìdébàjẹ́ life wá sí kí ni mo pè and é? incorruptible Nípasẹ̀ kẹ́ni. through Jesus, through the gospel. Tó bá ń sí ní ẹ̀bàjẹ́ ara ọ̀tún ni Jésù gbé wọ̀ lówùúrọ̀ ọjọ́ àjíǹde. Jesus took the new body Ara ọ̀tún. on the day of resurrection. Ara àgọ́ ara tó lò níbí yẹn ó ní ojú ìṣó wà níbẹ̀ ojú àpá wà níbẹ̀. We don't use the former body. Ó wà títí. It lives forever. So nǹkan tán fún wa God brought immortality bí àṣẹ ní kú ni Jésù lọ kú kóró lé lórí. He brought mortality. So ọjọ́ gígùn ni So you have tí ayé níbí yìí máa good lópin. old age. The one Ó lè pín, ó lè má may pín. end. It might and may not. A lè má sí yín títí a fi pa yín lára dà. You might not be buried. Ara àti ẹ̀jẹ̀ kò lè jogún kínní. Because flesh and blood. So cannot ọjọ́ inherit gígùn ní the ìgbàlá kingdom mú of wá. God. Kí mo ní ìgbàlá mú Salvation wá. brought good old age. Ní ti àgọ́ ara níbí. About this mortal body Tí Jésù bá pẹ́ dé àgbé wa sí kòtò. was Àdẹ̀mọjọ́ very ìyẹn. tarry, Kí mo and láàṣì. we don't know that. O. We don't know that. O. Ọmọ mi ó lè má tí ì pé 40 kankan èso ẹ̀ ìyẹn possible. Bẹ́ẹ̀ kì í ṣe kó Child máa might be wọ́pọ̀. harvested Wọ́n lè káṣọ ọmọ 20 kò before dẹ́ṣẹ̀. 40 at 20 might Kì be í ṣe pé ẹ̀ṣẹ̀ ló harvested, jẹ́ kó lọ. not because of sin. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ tó pọ̀ jù dàgbà dàrígbó. But as many as possible we grow to good old age. Bí a bá káṣọ ọmọ 60 kì í ṣe pé ó bọ́ lọ́wọ́ rẹ̀ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ní rárá. And if Ó you wu Ọlọ́run die bẹ́ẹ̀ ni at tó bá ti rí 50, tó bá jọmọ tó rí gbàlà. it's because Ọjọ́ gígùn lè tiẹ̀ òun ló lọ sùn. you jẹ́ only kéèyàn kílẹ̀ gone àti wa. to sleep. Kì í ṣe gbogbo wa ló máa darí gbó. Not all of us Jẹ́ gbèdè tí grow mo lò. very old. Ọ̀gọ̀rọ̀ wa ò dẹ̀ ní kú ní kékeré. But most of us will not die. Tí a bá rí àwọn kankan tó ń lọ bẹ́ẹ̀ kì í ṣe pé wọ́n Few dẹ́ṣẹ̀. ones. Jésù bẹ́ di ẹgbẹ́dẹ̀ mi o. Jesus Ó stopped bẹ́ di pé kẹ́ ṣẹ́kù. premature death. Kí mo ní Jésù ṣe? Jesus stopped premature death. Kí mo ní Jésù ṣe? He stopped premature death. Aké ìdànù lágbèdè méjì ayé rẹ̀. Was He cut was off. cut off. A ò ní kí ọ dànù. And you will not be cut off again in Jesus' name. Ohun tó bá ti lá máa kí ọ dànù ó bá Ọlọ́run jà. Whatever working against that is fighting God. Ṣùgbọ́n Ọlọ́run máa ń mú olódodo lọ kọjọ́ ibi tó dé. But God takes Ọlọ́run away the nìkan ló mọ righteous. ọjọ́ ọ̀la. Òun For the nìkan ló mọ evil nǹkan days. tó fẹ́ fi ọ ṣe láyé. Only God knows. Ìfètọ́lọ́run pé ọ tó o bá knows ìmúṣẹ why you are kì í here. ṣe pé ilé tó o fẹ́ kọ́. If Yẹ̀yẹ́ you tó are bá not jẹ́ yẹn tó fulfilled o tẹ́ God's parí iṣẹ́ tó o purpose. fẹ́ ṣe. Ó tan ara rẹ jẹ ta ló máa gbélé tó o you kọ́. are not here because of Dá mi lóhùn. the bricks you want to build. Ta ló máa gbé? Who will live in Àwọn ọmọ those bàbá tó bricks? kọjá lọ ńlá nígbà tí mo bá wọn sọ̀rọ̀. The Mo ní children kílẹ̀ ti of fẹ́ ṣe lé bàbá. the old man that died, that was buried last week. Ẹ ní kí ló ṣe pásítọ̀ ẹ̀ tó máa ń béèrè orú ìbéèrè bẹ́yìn. I asked them, what's their plan for the man's Wọ́n ì house? gbé bí. They don't live here. Kílẹ̀ ti fẹ́ ṣe. What's your plan Ó ti dé for wàhálà fún ọbẹ̀. the man's house? Kí mo ló ti dà? Àkóbí ẹ̀ ti kọ́lé sákùrẹ́.
Firstborn has a house. ilé ọjọ́ ọkùnrin ọtí kọ́lé ẹ̀sùn làkóbí ọtí kọ́lé sákùnrin. First son. bàbá níbejì ibi tí wọ́n ń gbé jìnnà rere wọ́n ní kí la ti fẹ́ ṣe. And the twin brothers àwọn ni wọ́n á live try far wọ́n á off. túnṣe. So they will try and innovate the kò house. ní dáa ká ẹ má túnṣe o mo ní kẹ́lẹ́ máa rí ibi dé sí o mo ní abẹ́ ẹ̀ ní wá bí mo ní abẹ́ ẹ̀ di refugee in your hometown. mo ní wọ́n máa léèyàn náà tì níjọ títà àwọn kẹ́ndé léṣà tí wọ́n ń wálé wọn tí wọ́n ò mọ́lé wọn. So someone sent mo ní jẹ́ ẹ̀jẹ̀ kété yín rí bẹ́ẹ̀ another part of the bí mo ṣe country, kógun tì wọ́n nìyẹn pé kán wálé. and they don't know their family houses again. yẹ̀yẹ́ o ti parí iṣẹ́ tó fẹ́ ṣe torí o ti kọ́ yàrá tán. wọ́n lè tá dànù bọ́n fi ọ́ síbẹ̀ wọ́n á ta wọ́n á wú òkú ẹ̀. That brick can be mo sold, ní wọ́n máa ṣe and wíwú náà máa wú. your bones excavated. wọ́n á ní yẹ̀yẹ́ wọ́n á ní wọ́n àwọn yẹn máa tún ṣe kà wọ́n ṣe kà. Mósè gan ni àbí Mósè ní ká bá ń gbókù Joseph dání kó ń gbé lọ wọ́n dẹ̀ lágbé níbi à ń gbé sí. Moses requested for the bones of Joseph on their way from Egypt. ìpè ìgbà ìpè ìrere tí Salvation. wọ́n fi kọrin yẹn kó o rí gbàlà òun sọ pé ẹ má fi kéde ṣeré kó lè jẹ́ ìrànlọ́wọ́ fún ẹyọ kan tàbí méjì So that will be an help. tí ayé wọn máa tẹpasẹ̀ rẹ̀ dá láyé tó wọ́n á mọ Jésù For them olùgbàlà. to know Jesus Christ. àwọn eléyìí tó bá yẹ kó ṣe tó o bá ṣe Ọlọ́run á fún ọ lórí ọ̀fẹ́ kó o mú ṣe kó o tó kọjá lọ níbí ò ní pẹ́pẹ́ ìbàjẹ́ ò ní pẹ́ fún yà. You will not waste away, and you will not so be here. Ọlọ́run tó mọ òpin láti God knows the beginning, the tó end. o of ti the sọ thing. láti pinlẹ̀ ṣe pé And I said this from the beginning. mọ ṣe máa Abraham ló bá débẹ̀ o kó wọn á gbó àtọ́ ẹ̀yin àgbààgbà tó wà níbí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín Aged ráre ẹ̀ẹ́dẹ̀ níláre lọ́jọ́ Thank alẹ́. God for you. àbúrò mi kan ló ń sọ nígbà tó ń tòtò kùtò nípa ìyá ẹ̀ jẹ́ ìyá mi. A younger one. ó ní dáàdi olóhùn wá rí yín Said ìjọ he has yẹn ló come to sọ àwọn see me. ènìyàn mi ò ní sọ́tán ìgbà tí ó sọ́tán tí mo wá dá lóhùn mo wá ṣàlàyé báyìí. ó lọ́rọ̀ ẹnu mi nìkan lòún fẹ́ gbọ́ ó lóhùn dẹ̀ ti gbọ́ Said he ó lóhùn tó bá wù kẹ́ anybody máa tò ó ní kò kàn òun ó ní kíní kan ní prínsípù mọ̀ ṣe wáyé ó ní ìyá òun kó má ráre lọ́jọ́ alẹ́ ìyá tiẹ̀ ń kọ́ all he wants is his parents bàbá tiẹ̀ ń kọ́ not to live in penury. ó ní kò kàn òun At ó old nígbà age. tí wọ́n táwọn bá ti fún ìyá wọn lóúnjẹ tí wọn ò fún bàbá wọn lóúnjẹ ó nígbà yẹn náà wá ló ń kà kó bí àjẹ́ ni pé ṣé lómi tòtòkùtò lébi ló pa. So when some are principle hungry, tiẹ̀ nìyẹn o gbà pé anybody lè kà ó ní wọn ó ní kò jẹun lájire kò. when you are not eating to time, can say anything. ó gba nání tí ìyá ẹ̀ full time sanjọ ń gbélé He employed ó gbà tí mọ̀mọ́ ṣubú maid. àti nání àtòun ó ní ká máa bọ̀ nílé òun ó ní kí nání yẹn jókòó ti 24 hours nání yẹn ló jẹ́ ká mọ̀ gbà tí ìyá kú Someone to take care of the woman nígbà tó ń lọ ibi iṣẹ́ nání yẹn ló jókòó tí daily. ó àṣìfù góòlù ẹ̀ ó ní ìyá òun ò ráre And he achieved tẹ́rí ẹ̀ bá his goal. tó bá lárúgbó Olúwa má jẹ́ kárúgbó lé mi ráre. God don't let the aged one. ìwọ náà tó ń dàgbà lọ bẹ̀ Ọlọ́run má mi ò ní ráre lọ́jọ́ alẹ́ And tell God that you will not live in penury. mi ò ní ráre lọ́jọ́ alẹ́ You will not live in penury in good old age. mọ́ jẹ́ ń ráre lọ́jọ́ You will not alẹ́ live in penury. mọ́ jẹ́ kí bàbá àti ìyá mi ráre o má jẹ́ kí mi Don't náà let ráre your o. parents live in penury. ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I prayed. ẹ rántí ìtàn yín tó kún dáadáa. Remember your long and rich history. Ọlọ́run nìkan nínú ìtàn yín. Ọlọ́run nìkan nínú ìtàn Only yín. God in your history. ẹ̀kọ́ tí mo ṣe kẹ́yìn mo sọ mo ní ẹtì ẹ̀mú ti Abraham tì ẹ̀mú ti Joseph tì ẹ̀mú ti Jacob tì ẹ wá mú tàn yẹn láti Òkun Pupa àbí ẹ̀mú láti ilẹ̀ Egypt Start from Egypt mo bá dókun Pupa to Red Sea. mi ò sọ tẹ́ni mo ṣíwọ́ lọ́jọ́ yẹn mo ní ká máa bọ́ I sí stopped at the Red ó Sea. ní ìṣàn yín ó lémi nìkan ló jókòó tì yín gbogbo ogun tó ń lé wọn bọ̀ ta ló ṣẹ́gun alẹ́ ni mọ́ndé yìí. Who stopped the ó war ní ẹran of tí ìtàn Pharaoh. yín ó lémi nìkan ni Remember your long and ó lémi nìkan ni I'm the only ó one. lémi nìkan ni I'm the only ó one. lémi ni mo fi ẹ̀jẹ̀ gbà yín I saved you with mo ní kí ẹ blood. fi ẹ̀jẹ̀ rà àtẹ́rígbà lé yín Put blood on pé the ẹni lintel tí ó of the sọ pé ẹ house. ò ní bọ́ lọ́wọ́ ìyà pé ó máa yọwọ́ òfin ara ẹ̀ ló máa túwọ́ lọ́rọ̀ yín èmi ni mo ṣe tí ọ̀tá túwọ́ lọ́rọ̀ The law ènìyàn of Pharaoh. Ọlọ́run tí ò láfiwé He's not, he's the Ọlọ́run only nìkan ló lè jẹ́ kó ọ̀tá túwọ́ lọ́rọ̀ rẹ incomparable. He alone can stop ọ̀tá ní kò sáyè the enemy. pé ò lè lọ No matter how strong the ó enemy ní ta ló ń is. jẹ́ Ọlọ́run
An enemy asking, ọ̀tá tó ní kò ní í dá fún ọ èmi nìkan ló lè ní kó yọwọ́ lọ́rọ̀ rẹ. I'm God. Gbogbo omi tó ń gbé kò lè ní kọ́ta yọwọ́. Ẹ̀rí bí Fáráò ṣe dúró. Whatever you are trying to do. Ó ní kò lè ṣe é ṣe. Onítàní Ọlọ́run. Mo sọ níjẹ̀ ẹ̀dógún àbíjẹ̀dó. Gbogbo iṣẹ́ ìyanu tó ní kò ní túmọ̀ sí o. And all the miracles he saw kí mo ní kò ṣe. was nothing to him. It was nothing. Gbogbo achievement ẹ̀hún tó ń dànù ayé kò ní túmọ̀ sí ọ̀dà pé àfikẹ́yà jẹ́ ọ̀pá. Kókó ẹrú ló máa kú sí. Sọ lórí ẹsẹ̀ rẹ wí èmi ò ní kú sóko ẹrú. Tell the devil I'm not dying in captivity. Lórúkọ Jésù mi ò ní kú sóko ẹrú. I'm not dying in captivity. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbà àdúrà. In Jesus' name I pray. Ó lé mi jókòó èmi náà Ọlọ́run tó ń fúnni níyè. I'm God that gives life. Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. Life is in the blood. Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. Life is in the blood. Ẹnìkan kú dípò yín. Someone will die in your place. Máa ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ yín èmi ẹlẹ́dàá ni. And I make judgment. Fáráò ní kò lè lọ ó ní ní sùúrù fún Fáráò. And Pharaoh insisted. Èmi ló jẹ́ Ọlọ́run yín nígbà tó ta ní ẹ̀ pé kò ní ṣe é ṣe fún when the yín. enemy said it's impossible. Gbogbo ọ̀tá tó ní kò ní ṣe é ṣe fún ayé ẹ lónìí yóò yọwọ́ lọ́rọ̀ ayé rẹ̀. And the devil will withdraw. Ẹ fi ẹ̀jẹ̀ náà àtẹrígbà lé yín. Put blood on the lintel of your I house. won't be talking that in details this morning again. Monday ṣe fi ṣe àtẹrígbà lé. And maybe they put Tí the blood wọ́n on jẹ the ẹran lintel nínú ilé. Ibi and tí wọ́n dúró sí lórí partook of the ẹsẹ̀ ni Passover. wọ́n dúró sí. And where they are standing, Igbe ta láwùjọ ọ̀tá. there was noise in the midst of the enemy. Igbe ta láwùjọ ọ̀tá rẹ̀ pátá. There will be noise in the midst of the Ọ̀tá enemy. gan ló ní ẹ máa lọ. The enemy stood and said, "You can go now." Mo máa ṣẹ̀kọ́ débẹ̀ láàárọ̀ yìí. Again, Òun fún ara ẹ̀ ló máa yọwọ́ lọ́rọ̀ rẹ̀. he himself will withdraw Kí mo from ló máa your ṣe? matter. He Eo. will withdraw his hand from your case. Tó bá dẹ̀ ní máa lọ nù á ní sùúrù èmi ò ní lọ He lọ́wọ́ tell you to go, you telling me I'm not going. Gbogbo ẹrù tó ti kó lẹ̀ lórí ẹsẹ̀ wí bẹ́ẹ̀. Gbogbo ẹrù tí ọ̀tá kó nú ayé rẹ̀ kó lẹ̀ lórúkọ Jésù. Ní orúkọ Tí ọ̀tá kó lẹ̀ Tí ọ̀tá ti kó nínú ayé mi. kó lẹ̀ Pátápátá. kó lẹ̀. Orúkọ Jésù kó lẹ̀. In the name of Jesus. Gbogbo èrò tí èsì ti kó nínú ayé mi, gbogbo èrò tí ọ̀tá ti kó ní orúkọ Jésù lórí ọmọ lórí aya. Ó yẹ kó lẹ̀. Kó lẹ̀ in the name of Jesus. Mi ò ní lọ lọ́wọ́ òfo. Mi ò ní lọ lọ́wọ́ òfo. Mi ò ní lọ lọ́wọ́ Everything you òfo. are taking from me, I'm not going empty-handed. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I prayed. Jókòó. Torí ẹ̀jẹ̀ ní Because ẹ̀jẹ̀ of the ní. blood. Wọ́n pa ọ̀dọ́ àgùntàn. Wọ́n fi dípò And they ikú killed a young àkọ́bí. lamb Pé àkọ́bí mi ni yín. as a substitute. Tí ẹ bá ní àkọ́bí mi á jìyà á jókòó sóko ẹrú. Àkọ́bí tí ọ̀tá ló máa kú If sóko you want ẹrú. my firstborn to die in captivity, yours too will die in Nítorí captivity. náà ẹ fọ̀dọ́ àgùntàn dípò yín. Bring a lamb as a substitute. Jésù wa ẹbọ tó sàn jù yẹn la wá fi And dípò the wa. greater sacrifice Ọlọ́run wa mú was àkọ́bí used tiẹ̀. to replace Ó all. wá mú àkọ́bí And tiẹ̀. God took Ó his fi own dípò àwọn firstborn àkọ́bí. to replace all the Ó mọ̀ pé firstborn. àkọ́bí ni ọ́. Don't you know you are a Kí firstborn? la ṣe ń pè ọ́? Ó ní ẹ̀yin wá sí òkè I Síónì. come to Mount Ìjọ Zion, ta ni wọ́n pè é? of the living God. Ìjọ The church àkọ́bí. of the firstborn. Ìjọ kí ni mo pè é? Church of Ebéèrè orí the kejìlá ni firstborn. mò ń kà yẹn Hebrews 22. 12:22. Ìjọ àkọ́bí tí a korúkọ wọn níbò. Firstborn, their name written in heaven. A fi àkọ́bí ọmọ Ọlọ́run a fi dípò ẹ̀yin kẹ́lẹ̀ wọnú ìjọ àkọ́bí. Firstborn of God was used as a substitute. Fún ẹni bá lò máa ráre láyé òun ló máa ráre. Anyone that says we die in captivity, Ọ̀tá tó bá lò ní wọnú ètò òun lá orí ara ẹ̀ lá fi gbé. devil cannot stop you from entering the Jésù ti program. rọ́ọ̀dì ó ti di ó gbẹ́di. He was used as a substitute. Ẹ ṣe ń lọ sínú ẹ̀kọ́. Salvation is not on hold. Ìgbàlà a ò parí iṣẹ́ ìgbàlà. Ọlọ́run ò tí ì dáwọ́ dúró. God is not true. Òun kan náà lánàá. Same Òun yesterday, kan náà. today, Kan náà títí ayérayé. and Ló forever. gbẹ́di. Kókó mọ̀ ní gbogbo ọ̀nà. Mú Mike tàbí bá ti sá lọ. Bó ṣe rí nìyẹn. Padà ní. Gbèsè rọ́pò mi gbogbo ọ̀nà, òfin bí ẹbí ara rẹ̀ bí. Kò tẹ́jẹ́ rẹ̀ sílẹ̀ nítorí mi, òfin tẹ́jẹ́ rẹ̀ ṣe rà padà ní. Ó rọ́pò mi. Gbèsè rọ́pò
ọ̀nà. Òsì bí omi ara rẹ̀ bí o. Kò fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Òsì fẹ́jẹ̀ rẹ̀ ṣe àpàdán mi. Ó rọ́pò mi o. Ètò rọ́pò mi ní gbogbo ọ̀nà. Òsì bí omi ara rẹ̀ bí o. Ayé jẹ́ o. Kò fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Òsì fẹ́jẹ̀ rẹ̀ ṣe àpàdán mi. Díjú ẹ. Close your eyes. Ẹ̀mí Jésù ti bọ́ kí n lè yè. Ẹ̀mí mi ò ní bọ́ mọ́. Wí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Die for me. Ẹ̀mí Jésù bọ́ I'm not losing my life. kí n lè yè. Jesus Ẹ̀mí died mi ò ní bọ́ for me mọ́. to live. I'm saved in Jesus' name. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, I Jẹ́ ká pray. mi yẹn dún kọ́run gbọ́. Louder, amen. Isaiah 46 verse 12 and 13 ni mo ti mú ẹ̀kọ́ yẹn jẹ́ kí n sáré fẹnu kan ṣókí ká máa Isaiah lọ. 46 verse 46 12. I'm ready to help you now. Mo ṣetán láti ràn lọ́wọ́ nísìnyí. Salvation is not on hold. Isaiah 46 12 and 13. Gbọ́ ti èmi, Yes. ẹ̀yin alágídí ọkàn Bẹ́ẹ̀ni, tí ó jìnnà sí òdodo. bẹ́ẹ̀ni, Èmi mú òdodo mi súnmọ́ tòsí, bẹ́ẹ̀ni, kì yóò sì jìnnà réré. bẹ́ẹ̀ni. Ìgbàlà mi kì yóò sì dúró pẹ́. Mhm. Èmi ó sì fi ìgbàlà sí Síónì fún Ísírẹ́lì ògo mi. The Message Bible. Now listen to me. You are hard-headed bunch and asked to help. I'm ready to help you right now. Now. Do you believe God will help you now? Deliverance is not Ó alone. gbèdè tí wọ́n lò lọ́jọ́ ìgbàlá tí Ísírẹ́lì máa bọ́ lóko ẹrú. The language pronounced on the day of deliverance. Lẹ́gbàá tó wà tí Mósè pàdé níbi tí iná ti ń jó tégbẹ́ òun. And when Moses met God Ó lé èmi ni ẹni tí ó wà. at the burning fire, Ó ní mo sọ̀kalẹ̀ láti gbà yín lọ́wọ́lọ́wọ́ God that báyìí. saves, Pé lọ́wọ́lọ́wọ́ ni mo máa ràn yín lọ́wọ́. I'm ready to save you now. Erémọdé ni wọ́n pè é. He thought it was a joke. Ìgbà tí wọ́n bá àwọn Egypt ń tayò lọ́wọ́. And Ó when he dàbí ẹni ń was tayò. talking with the Egyptians, it was like, Mo ti ẹ̀ka They are playing ìwé games. kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I read, Ló dárúkọ gbogbo òrìṣà kankan tọ́lọ́run dì pẹ̀lú ní Egypt. and the book Mo ti mọ̀ pé òrìṣà mentioned ní tẹ́lẹ̀ o. Ó dárúkọ gbogbo òrìṣà the yẹn. name of one of the idols that he dealt with Òrìṣà. in Egypt. Òrìṣà ejò tán ń bọ. The idol of snake, Òrìṣà. they worship. Nile tán ń bọ. The Òrìṣà Nile River. òrìṣà òkùnkùn òrìṣà oòrùn olóṣè ní kóòrùn máa jọ And òkùnkùn jáde. sun. Gbogbo ń tọ́lọ́run bá jà yẹn God fought gbogbo ẹ̀ ló lórìṣà. all those things because it's an idol they worship. Ọlọ́run wá dojú òrìṣà yẹn rú. Ó sọ God- gbogbo wọn wá rí i pé They are idols. kò sọ ọlọ́run míì mọ́. And they accepted that Wọn ò there is no dẹ̀ other gbà God. ta ni ọlọ́run náà. Ìgbà Who tó is bá yé God? gbogbo òrìṣà wọn jẹ́ And pátápátá. after, Ló wá ní destroying wo all má the wá idols. sọ́dọ̀ mi mọ́. Alágídí ọkàn burúkú. and he said, don't Mósè come to me onídàámọ̀ yẹn wá again, sọ́dọ̀ rẹ mọ́. this stiff-necked person. Má ṣàgídí láàárọ̀ yìí o. Don't be stubborn at it. Ìyà rẹ̀ á dópin o. Your suffering will come to an end. Lọ́wọ́lọ́wọ́ yóò ràn ọ́ lọ́wọ́. Amen. Now. Sọ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ Olúwa ràn mí lọ́wọ́. Help me now, O Lord. Ọjọ́ ìrànlọ́wọ́ mi rèé. Today is my day of help. Ọjọ́ tó máa ran èmi náà lọ́wọ́ lóde Help me yìí. today. Help me, Ràn mí O Lord. lọ́wọ́ láàárọ̀ yìí bàbá. Help me, O Lord, this Ràn morning. mí lọ́wọ́ láàárọ̀ yìí bàbá. Help me, O Lord, this morning. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni a gbà àdúrà. Jesus' name. Amen. we pray. Ó dáa jẹ́ kí n fẹsẹ̀ kan. Mo máa ń fẹ́ torí kò rí nǹkan gbàdúrà nù lé. Kò má For you kàn to kó have bóyá a ṣe prayer la point. mí tàn ọ́ jẹ. But it won't look as if. Kọ́ríńtì that- kejì 2 Corinthians orí ìkẹfà chapter 6. ẹsẹ̀ ìkejì. Kò mọ̀ pé ìgbàlá tí ń ṣiṣẹ́ lọ́wọ́ Verse 2. ó dẹ̀ ràn ní lọ́wọ́ lónìí. For you to Nítorí ó know wí the pé help. Ó wí for pé- he says, èmi ti gbóhùn rẹ lé àkókò ìtẹ́wọ́gbà. In the time of favour and of an assured welcome, I have listened to and heeded your call. Àti bí ọjọ́ ìgbàlà ni mo ti fi ràn ọ́ Ìdè méjì ló lọ́wọ́. wà ń bẹ̀ And yẹn. I have helped you on the day of deliverance, the day of salvation. Kíyèsí. Behold, ní ìsinyìí ni àkókò ìtẹ́wọ́gbà. Now is truly the time for a gracious welcome and acceptance. Kíyèsí. Behold, ní ìsinyìí ni ọjọ́ ìgbàlà. Now is the day of salvation. Ọjọ́ méjì ló wà ń bẹ̀ yẹn.
ọjọ́ tí mo ṣílẹ̀kùn pé mo fẹ́ gba ọmọ ènìyàn sọ́dọ̀ ara mi. The day the door is opened for him to accept mo you. fẹ́ kéèyàn máa rí ojú mi. The day I want men to see téèyàn me. bá dẹ̀ ti rí ojú mi. And when they see me, màá já ìdè tó já. I will break all yokes. mo máa ń ṣe nǹkan méjì I do two things ní ọjọ́ yẹn. on this day. èkéné màá gbọ́ igbe ènìyàn tó ké pè mí. The cry of the man. èkejì màá rán ìrànlọ́wọ́ sí. And I will send help unto him. ènìyàn ò déwájú Olúwa rí. No man has ever got to God's látijọ́ tí presence Ádámù ti kó wa ṣìnà. since the fall of Adam. ìjọ yẹn la ti ń yígbó. And we've been àti roaming di around alárìnkiri since then. ìràwọ̀. We've been roaming around since then. gbogbo àwa tá a bí nínú Ádámù And for ọmọ all those ìfọwọ́tálẹ̀. Adam, we are wandering children. kí ni mo pè é? We are meant to wander. ní alábàjọ tí wòlíì kan One of the prophets. wòlíì Baptist John ó ní ẹ̀yin ìran paramọ́lẹ̀. They use this generation, ẹ̀yin ìran paramọ́lẹ̀. generation of vipers. tí ò mọ̀ náà lé tí ò mọ̀ bí tó Doesn't ṣe know wá the way home. láre Doesn't kérékèrè know náà. the way home. mo fẹ́ kéènìyàn ó wá síwájú mi. I want men to come unto me. ọjọ́ tó lógo jù A glorious day. nínú ìbálò Ọlọ́run pẹ̀lú ènìyàn. The most glorious day torí Ọlọ́run ṣe wà yóò sì máa in wà. God's relationship with pé men. Ọlọ́run dá ayé And after God kó created gbé men ènìyàn sórí ilẹ̀ ayé. and established men ọjọ́ tó lógo on jù planet Earth. nínú pé Ọlọ́run dí pẹ̀lú èèyàn lórí ilẹ̀ ayé. The glorious day out of all the days ọjọ́ tí Jésù dìde is the day lẹ́yìn Jesus àjíǹde rẹ̀ resurrected. And after tó resurrection jáde bí olórí àlùfáà and come out as an high priest tó gbé ẹbọ lọ síwájú and Ọlọ́run. brought sacrifice unto Ọlọ́run rí ènìyàn fún ní ìgbà àkọ́kọ́ And God sees níwájú rẹ̀. man ẹ jẹ́ kí n ṣe the àfiwé first time in rẹ̀ his kó lè presence. yé yín. gbogbo yín lẹ mọ ìkún omi inú à. Exemplify it. You all know ìbínú lọ́lọ́run fi pa gbogbo Ark. ohun alààyè àtẹranko àti ènìyàn ó pa wọ́n run lórí ilẹ̀. God destroyed everything. ó pa wọ́n run lórí ilẹ̀. Man, kò kú ohun kankan lórí ilẹ̀ alààyè. all living things, ó wá kunú ànìkan tó lórí ọ̀fẹ́ gbà. remaining Noah alone. gbénu àṣeyín jáde nínú ọkọ̀. Amazing I Noah always stepped out. ó step torí òun ló kọ ẹgbàgbé ọkọ̀ náà lónìí ó kàn step ó ṣe ń step báyìí Lady Noah stepped out tó step báyìí tó ń wọnú ọkọ̀ yẹn báyìí and entered tó bọ́ sórí ilẹ̀ báyìí. and entered the. ó wo gbogbo ilé ayé ó ṣòfò ó kú Maybe òun he landed nìkan safely. lọ́ra Many kúlẹ̀ only him. He bowed down lọ́ra wólẹ̀ báyìí. and he bowed down Lord, you are so and give glory unto God. Lord, you are great. Lord, you are wonderful. I know you are great. Excellent is your name. Excellent is your name. Lord, you are wonderful. I know you are excellent. Ó wo ayé báyìí, He looked ó wo òkè, ó wo at the odò. world, looked Ah. up and down. Ìwọ tóbi jọjọ. How big you are, God. Mo mọ̀ pàlágbára, alágbára. Mo mọ̀ pàlágbára ayé. Ọba ayé àtọ̀run. Ìwọ tóbi jọjọ. Mo mọ̀ pàlágbára mi. Ó wá mú torí ohun tí wọ́n mọ̀ nígbà yẹn nìyẹn ó mú nínú ẹran gbogbo. And he took of Ó yọ all àmú kan gbogbo ẹran tó wà nínú ọkọ̀ yẹn the animals. torí òun ló ní. Òun ló ní wọn ò bá dú. Kò dẹ̀ sẹ́ni tó ní kó mu wá. Òun ló ní pé Ọlọ́run Ọlọ́run And he offered Ọlọ́run sacrifice to Ọlọ́run God. ó tóbi báyìí. And how Ó big you nìkan are, ṣe yèé God. tán. Ó yẹ ilé mi sí tó yèé. You did this. Èmi kí ni mo jẹ́?
láàrin gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn nínú ayé. Amongst all men on the earth. Ó tóbi o. You are great, Lord. Bàbá ó máa tóbi o. Ó tóbi yéyé. Ó tóbi o. Bàbá ó tóbi o. Àti kì í gbàgbọ́ tẹ́lẹ̀. Ọlọ́wọ́ gbogbo. Àfúnni mo ṣe gún o. Olúwa. Ó tóbi. Sọ́bẹ̀. Ó tóbi o. Ó tóbi yẹ́yẹ́. Olúwa. Ó tóbi. Ó tóbi o. Torí bẹ́ẹ̀, kò sẹ́ni kan lébi ta owó rẹ̀. Ó tóbi. Kò sẹ́ni kan lébi ta owó Ó máa gbẹ́ bọ́ o. Ó máa gbẹ́ bọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run o. Sacrifice unto God. Noah máa gbẹ́ bọ́ débẹ̀ o. Noah offered up sacrifice Bá unto ti God. lo èdè mi ẹ máa gbà mí láàyè. Torí Yorùbá ni wọ́n bí mi, mo dẹ̀ báwọn àgbà rìn díẹ̀ látijọ́. Ẹni pé mò ń sọ lánàá bá a ṣe ń bu ẹmu. Mo máa wọn níbi tó ti ń wúre fún ni. And I've seen them where they are praying for someone before. Kó bá jẹ́ pé ègbín lo what? If you are what? N tó bá what na máa fi wúre fún ẹ. Whatever you are Kó what? bá jẹ́ pé òdu ìgbín lọ, wọ́n á fi ìgbín bọrí ẹ. Praying for you. If you are no more than Tó bá jẹ́ òdu adìyẹ, wọ́n á fa adìyẹ bọrí ẹ. whatever you want. Tó bá jẹ́ pé òdu obì lọ, obì aláìmárùn mẹ́fà, wọ́n á gbé àwọn obì aláìmárùn mọ́mọ́ ó kú o, wọ́n á sí fìlà, wọ́n á máa wúre lé ọ lórí. N tẹ́ ẹ wọ́ kẹ́rì gbogbo nǹkan tá ní kẹ́ ẹ mú akẹ́fì rúbọ yẹn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. All those things you are bringing to them. Tó tá bá ti ní kó mọ́tò bá ti lọ ṣé ewu tó máa nìyẹn òjú ewúrẹ́. Whatever is you are Ìmọ̀ told to lóye. do, you are not more than that. You are not more than a goat. Òjú tẹ́lẹ̀ àpótí ẹ. Or your best clothes. Iṣu méje ohun tó máa nìyẹn òjú iṣu 7 méje. tubers of yam. Yẹ̀yẹ́ náà tù nínú àgbẹ̀bọ. Nínú àgbẹ̀bọ Noah báyìí. offered up sacrifice. Bàbá wa rí ẹbọ. And God saw Mo tún rí ènìyàn. a aroma. Mo rí ọmọ ènìyàn kan Aroma of sacrifice. tó lè kà mí síbi eléyìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. So there is a man that can. Bàbá wa ṣí fìlà kúrò lórí rẹ̀. And Father pull up. Èmi mo ló ṣí fìlà wẹ̀ lẹ́yìn yẹn ní Bíbélì o. You can't see that in the Bible. Nǹkan tá a rí ní Bíbélì ni pé bàbá wa dúró What we báyìí. saw in the Bible. Pé Noah stood Noah Noah ó ṣe yí tán. for offering up this Ìgbà sacrifice. ìrun ò ní tán. Ìgbà òjò ò ní Of tán. harvest. Ìgbà ìkórè ò ní tán lórí. Amen. Ìgbà ìkórè ò ní tán lórí. Wọ́n fi Amen. gbogbo ẹran fún ọ máa jẹran lọ. Máa jẹran lọ. All the animals. Ẹran ò ní bá yín jà. Amen. An animal Ọlọ́run ló ní ká fight máa jẹran kò ní bá ọjà. Amen. Àtòkété àtajá wọn ò ní bá ọjà. Amen. Máa jẹran lọ. you. Do not fight against you. Keep on eating. Òfin tó dé ní 30 ọdún kò lè sọ ìlérí di asán. Kò lè sọ májẹ̀mú di Aláìlágbára. ẹ̀yìn ikú tóluwá bùkún ni òfin dé tẹ́sẹ̀sẹ̀ ní. Wọ́n jẹ ajá, wọ́n jẹ iye kan, wọ́n jẹ kinní kan, wọ́n ti nínú à máa jẹran lọ. It was pronounced that Noah should eat all. Máa ṣe kí ni mo pè é? All. Pé lórí ilẹ̀
On this O ní earth, fọwọ́ talẹ̀. you never Ó repent. gbìn. Ó kórè. Màá gbìn. Màá kórè. Màá kórè. Màá gbìn. Màá gbìn. Màá kórè. Màá kórè. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Májẹ̀mú rẹ̀ lórí mi yóò ṣẹ. Ìyẹn ti kálẹ̀ ní ọ̀run. Àdéhùn Olúwa ni ó kò ní ìyẹn. Ìrè àwa The mighty name of ìrè. Jesus is declared. Ìyẹn ò dàbí ìgbà tí That's not like, Jésù olùgbàlà dédé ń bọ̀ fúnra ara rẹ̀. it's not even as glorious as the Sẹ́wọ̀n day pé ẹ̀jẹ̀ ẹran lásán nìwọ̀nyí. Jesus himself offered. Eléyìí ẹ̀jẹ̀ tí ò ní ẹ̀ṣẹ̀ Jesus offered tó himself níyè nínú. without blemish Nígbà tó ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, and ó shed the gbé blood abọ́ of ẹ̀jẹ̀ yẹn Calvary báyìí. and took Wá ń bọ̀. the flask of Fún mi láàyè. blood. Ẹ fún mi láàyè lónìí. Ẹ má gbẹ̀kọ́ mọ́ mi lọ́wọ́. Nígbà tó rà ń gbẹ̀jẹ̀ bọ̀. And was Àwọn bringing bọ́dà the Peter blood, ti wá bí yà sí. and the disciples, Àwọn bọ́dà Timothy. Àwọn bọ́dà Bartholomew. Àwọn bọ́dà John. Bartholomew, Àwọn John, bọ́dà James. James, Àwọn dà. Àwọn ọmọ James, àràdà. son of thunder. Wọ́n ti sá girigirigirigirigiri. Wọ́n débẹ̀. Pétérù débẹ̀. Orí Jòhánù wọ̀bẹ̀. Orí olùkàlù. Pétérù tí ẹ jẹrẹ ẹ̀yìn. Gbogbo bó ṣe gbé yàtọ̀. And Peter with Jòhánù ló jẹ́ ká mọ̀ kó méjì rẹ̀ ẹ̀yìn. in the gospel according to John. Ó lóun ṣáájú ẹ̀ débẹ̀. Ọmọ ọ̀dọ̀ náà ṣáájú ẹ̀ débẹ̀. Ṣùgbọ́n Pétérù ló wọnú kòtò. John Ó said fẹ́ràn ká he ṣọjọ́. got there Well, it's one of those things. before Peter. It's one of those things. Jọ̀wọ́n kókòrè nìyẹn. Peter went into the grave It's one of those things. Ọkùnrin ti padà. It's one of those things. and it's like, But somebody. it's one of those things. Somebody. Ó dàbí obìnrin. Obìnrin ni. Ó dàbí obìnrin. Mo ló dàbí obìnrin. Obìnrin ni Màríà. Orúkọ rẹ̀ ni Màríà. Ó wá dúró ní etí ibojì. The woman stayed right at the graveside. Ẹ má bínú púpọ̀. Nípa obìnrin ni ẹ̀ṣẹ̀ ti wọlé. Nípa obìnrin ni ìgbàlá ti wọlé. And salvation came from them. Torí nípa obìnrin ni ẹ̀ṣẹ̀ ti wọlé. Because Nípa Màríà ni ìgbàlá ti wọlé. Mary, salvation was first declared. Wọ́n ló fi dàbẹ́ ni pé a máa ń bọ́ ní ṣọ́ọ̀ṣì ríà. And Tàfẹ́ máa ń gbàdúrà sí. we pray, Màríà mímọ́ ìyá Ọlọ́run gbàdúrà fún wa. Mary, Láti the máa ń mother gbàdúrà sí of ní Jesus, ṣọ́ọ̀ṣì wa. pray for us. Ẹ jẹ́ ká mú yẹn tí kò má gbẹ̀kọ́ lọ́wọ́ mi. Ó máa dúró létí ibojì. Mary stood by the graveside. Ó máa dúró níbẹ̀. Ó mẹ́ mo fẹ́ mọ Stay. kí ló ń ṣẹlẹ̀. I want to know Mo fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀. what is happening. Bẹ́ẹ̀ ni aṣọ́gbà kan bọ̀ tó rọra ń fi And the bí gardener bẹ́ẹ̀ ni pé kí ló ń came. gàdá wọ̀. Obìnrin yìí, what's your problem? What do you want here? What she wanted. What do you want here? What do you want? Ó dẹ̀ gbóyà o. She Ó gbóyà was gan. told, Ó ní àbí o mọ ibi tí wọ́n gbé Olúwa mi sí or do you ni. know where the Lord Ọ̀gá aṣọ́gbà ṣé o mọ bẹ́ẹ̀ ni? Do you know where my Lord is kept? Do you know? Ṣùgbọ́n Màríà dúró létí ibojì lóde. Ó ń sọkún. Bí ó ti ń sọkún, bẹ́ẹ̀ ni ó béèrè. Ó ti wọnú ibojì. Ó sì kíyèsí àwọn áńgẹ́lì méjì aláṣọ funfun. Wọ́n jókòó. Ọ̀kan ní ìhà orí, ọ̀kan ní ìhà ẹsẹ̀. Àkà Níbi tí òkú Jésù gbé ti sùn sí. bẹ́ẹ̀ ni. Wọ́n ti fún un pé obìnrin yìí. Obìnrin yìí Èéṣe tí wọ́n fi ń sọkún. kí ló ń pa á lẹ́kùn? Ó ti fún un pé nítorí tí wọ́n ti gbé Olúwa mi. Wọ́n ti gbé Èmi kò sì mọ ibi tí wọ́n gbé e tẹ́ sí. mi ò mọ ibi tí wọ́n gbé e sí. Nígbà tí ó ti wé èyí tán. Bẹ́ẹ̀ ni. Ó yí padà. Ó ti rí Jésù dúró. Bẹ́ẹ̀ ni kò mọ̀ Kò sì mọ̀ pé Jésù ni. Kò lè mọ̀ láéláé. she can't Jésù fún un pé obìnrin yìí. Obìnrin yìí Èéṣe tí wọ́n fi ń sọkún. kí ló ń pa ọ́ lẹ́kùn? Olúwa rẹ̀ ọ́ lẹ́kùn láàárọ̀ yìí. Olúwa sọ pé Olúwa rẹ̀ mí lẹ́kùn láàárọ̀. Olúwa rẹ̀ mí lẹ́kún. In Jesus' name. Bíbélì ló ń kà. Read on. Ta ni ìwọ ń wá? Ta ló ń wà? Ó ṣe bí olùsọ́gbà ní í ṣe.
òun ṣe bíi kí ni wọ́n pè é. olùsọ́gbà ó ti fún un pé alàgbà bí wọ́n bá ti gbé kúrò ní. alàgbà ṣé wọ́n ló gbé. sọ ibi tí ó gbé tẹ́ sí fún mi. Tell me where you are. èmi ò sì gbé e kúrò. And I will take it. Jésù fún un pé. ó lè dàgbé. Màríà Carry Jesus. ó sì yí padà. ṣé ó ó lè sì dàgbé. fún un pé Rábónì. Rábónì. èyí tí ó jẹ́ olùkọ́ni. Jésù fún un pé má ṣe fi ọwọ́ kàn mí nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. ibi tí mò ń lọ lóde And yẹn. this is where I'm èmi kò tí ì gòkè lọ sí ọ̀dọ̀. Bàbá mi ascended. àti ta ni. ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi. mi ò tí ì lọ sọ́dọ̀ Ọlọ́run mi àti. Ọlọ́run yín. God lọ and sọ your fún àwọn God. arákùnrin Tell mi. my Èyí fún brethren. wọn pé wípé èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi mo ń lọ ọ̀dọ̀ bàbá ń sìn o. àti bàbá yín báyìí Went to your àti ọ̀dọ̀ Ọlọ́run mi bẹ́ẹ̀ni àti Ọlọ́run yín. ìròyìn tí Màríà mú lọ lé nìyẹn. your God. And that that's the is the news. news for the Mary. other apostles. Màríà Magdalene sì wá Mo ń bọ̀. ó ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé. Tell them I am going to your God, my God. Ètò ayé yí padà. And the story of the world changed. Ọmọ ènìyàn kúrò ní ẹrú. Man was led out of captivity. Ẹ lọ́lọ́run tẹ́lẹ̀. You don't have a God before. Tẹ́ bá lọ́lọ́run kí ló ń jólúgbọ̀n. If you have a God, Kí náà ṣe ń pè ọ́ ní Fádèyí Fábọ́lá tán. Ẹ wo gbogbo orúkọ gàlagàlà tá à ń jẹ́. Ọ̀dẹ́bùnmi, Ọ̀dẹ́wálé, Ọ̀dẹ́yálé, of names Ọ̀dẹ́múyíwá, we are Ṣàngó Ṣèyí, Odù Ṣèyí. sometimes. Bẹ́ẹ̀ tó fẹ́ ṣe ẹ̀lẹ́ àgbọ̀lẹ̀ ti rádé. Adéwálé Adéjẹun tán gbọ̀lẹ̀ rádé. Gbọ́n bá tẹ̀ tó fẹ́ wá sọ gbogbo ẹ̀dá sán wọn apọ̀mọ kan lájá. Wọ́n á nìkan ìgbẹ́kọ̀ yìí. Some are called dog. Àtòrí ní gàlagàlà gbọ̀lẹ̀ ti rí wọn. Bear different names. Ètò àwọn àṣẹ̀ṣẹ̀ ní Ọlọ́run mi àti ta ló kù. Ọlọ́run yín. Bàbá mi àti ta ni. Your father and your father. Bàbá mi àti ta ni. Àti bàbá yín. My father and your father. Lọ sọ fún wọn fóun ló sá gànàgànà. Bọ́dà Peter. And she rushed Àtẹ̀ní bàbá o. out. Jésù lọ sọ́dọ̀ bàbá wa. Bàbá òun àti bàbá wa. Lọ́dọ̀ Ọlọ́run òun àti Ọlọ́run wa. Ó lọ bẹ̀ o. Wọ́n bọ̀ wá bá wa ń sìn. Ó lọ bẹ̀ o. Ó ti lọ sọ́dọ̀ bàbá. Ó lọ sọ́dọ̀ bàbá. Ó ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ló náà ń lọ báyìí. And No, no, Mary no. Magdalene. Ló náà ń lọ báyìí. Ló náà ń lọ báyìí. Ló náà ń lọ báyìí. Ló And gòkè. Jesus went Ló lọ síbi pẹpẹ tí ọ̀hún. to the altar above. Pẹpẹ yẹn ni wọ́n fi hàn Mósè. And this altar was shown Pé to kó Moses ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a fi hàn ọ́ lórí òkè. to exemplify. Pẹpẹ yẹn ló lọ lọ́run tó débi. And he went Nínú náà pẹpẹ túràrí. the Kí holy ni mo of forúkọ ẹ̀? holies. Pẹpẹ túràrí. Níbi tí kérúbù ògo wà. Àpótí ẹ̀rí The ti cherubim. ayé nìyẹn. Ibẹ̀ là ń pè ní ìtẹ́ àánú. We have the seat of mercy. Ọlọ́run bínú. Mo sọ lánàá. Ó ń bínú sí gbogbo ènìyàn. God is angry before. N tó múnú ẹ̀yọ́ ní ẹ̀jẹ̀ What tí a God- bá àkọ́kọ́ wọn. Àwa rọ. What Tí orí pacified pẹpẹ. him is the blood that was Tàbá spilled. bọ́ọ̀lù fún àbá on ti the ṣe altar. lẹ́ẹ̀kan lọ́dún. And when Kò the bá high priest Ísírẹ́lì jà. has done it once a Jésù wa ń year, bọ̀ gàlagàlagàlà. God will not be Bó angry ṣe ń bọ̀ gàlagàlà. with Israelites. Mo ti bọ́ sí Psalm 118. Mo sọ And as lánàá. he was coming, Sáàmù Jésù ni. Psalm 118 is Psalm of Jesus Christ himself. Olólùwà ni Ọlọ́run. Ó ní nítorí náà. Olúwa ó ti dán Ọlọ́run. Wọ̀ náà ni. Fún ẹbọ náà mọ́. Tie the sacrifice with the Wọ́n cord ṣe kó máa to gbẹ. the altar. Gbé bẹ̀. Drop it there. Lòun náà gbé bẹ̀. And he dropped the sacrifice on the altar. Bẹ́ẹ̀ lọ́rọ̀ akúnlẹ̀ síwájú bàbá. And kneeling down before God the Father, Bàbá wa béèrè lọ́wọ́ rẹ̀. and Father asked him, Òun náà wá béèrè pé òun náà wá sọ pé èyí ni ọjọ́ tí Olúwa and this is dá. the day the Lord has made, Àwa yóò máa yọ̀. and we shall rejoice Inú wa yóò máa dùn. and be glad in Kí ni it. ìbéèrè rẹ? And what's your Bàbá, request? mo ní ọjọ́ tó dáa jù nínú ètò rẹ rèé. That this is Ọjọ́ the tó glorious dá. day in your Ọjọ́ tó plan. dá. The Ọjọ́ day kan you tó have ní. made. The only Ọjọ́ thing tó you fẹ́ have lò.
ọjọ́ kan tó múnú rẹ̀ dùn ní eléyìí àwa yóò máa yọ̀ látòní àwa ènìyàn yóò máa yọ̀ inú wa yóò máa dùn. Men will be glad. ṣé ìgbàlà nísinsìnyí. mo bọ̀ wọ́n gbé mi sáré ìdè lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Ẹ̀fọ́ ti lórí pẹpẹ. The sacrifice has gone to the altar. Èní ni ọjọ́ tí wọ́n Olúwa dá. Ní ọjọ́ tí ìwọ Olúwa dá. Èmi yóò máa yọ̀. I will be glad. Inú mi yóò máa dùn. I will rejoice and be glad. O ti rí ẹ̀jẹ̀ Jésù o. The blood of Jesus on your Ohun tó múnú ẹ yọ nìyẹn. And you have been so lónìí ayọ̀ ni mo á máa yọ̀. I will rejoice. Ìbànújẹ́ ò ní jẹ́ tèmi. Inú mi yóò sì máa. Jésù ló wí bẹ́ẹ̀ nígbà tẹ́ bọ́ lórí ìtẹ́. I will rejoice and be glad. Màá máa yọ̀ inú mi yóò sì máa dùn. I will rejoice and be glad. Màá máa yọ̀ inú mi yóò sì máa dùn. I will rejoice and be glad. Ayọ̀ ló kù tí wọ́n máa yọ̀. I will rejoice and be glad because today is the day the Lord has made. It's a day of rejoicing. In the mighty name of Jesus. Sọ bẹ́ẹ̀, màá máa yọ̀. Inú mi á máa dùn. Ohun tó bá ti lòdì sí ayọ̀ kó pòórá. Ohun tí ò bá ti múnú dúdùn ńlá kó pòórá. Ohun tó bá lòdì sí ayọ̀ kó pòórá. Ẹ̀jẹ̀ Jésù wà lórí pẹpẹ. All the blood of Jesus is on the altar. Jésù Olúwa wa. And in Jesus' name we are praying. Jókòó ibi tí mò ń lọ ka kọ́nìtì ni mo dé yìí o. And this is where I'm going for it. Kí lẹ bẹ̀rẹ̀ ìwọ ọmọ yìí? Ó wá tẹ̀síwájú. And what's your. Jẹ́ kí iṣẹ́ ìgbàlà kó bẹ̀rẹ̀. Ṣé ìgbàlà nísinsìnyí? Èmi bẹ̀ ọ́. Olúwa èmi bẹ̀ ọ́. Rán àlàáfíà. Tó bá wo the word wọ́n túmọ̀ sí àlàáfíà ní Yorùbá yẹn. Wọ́n pè ní prosperity ní New King James. When you look at shalom, bọ́n ṣe ń kiri ànílẹ̀ Ísírẹ́lì nìyẹn. Wholeness, shalom, peace involves prosperity. Peace involves healing. Peace involves deliverance. Shalom. Pé kóhun gbogbo kó tò. Ohun gbogbo kó dàrú kó tò. Gbogbo àwọn tó wọ́ kan yọ bí ọjọ́. Perfection of things. Lọ́jọ́ òní bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà. Let there be salvation today. Bẹ̀rẹ̀ iṣẹ́ ìtura. Let salvation start. Bẹ̀rẹ̀ iṣẹ́ àlàáfíà. The work of comfort. Kí gbogbo ohun tó dàrú kó tò. And let everything. Ohun gbogbo tó dàrú kó tò. Every crooked ways be made straight. Mo padà síbi ẹ̀kọ́. N tó gbé mi débẹ̀. I'm back to the sermon. Mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́ lónìí. The 2 Corinthians 6. Ṣé Bíbélì yé yìí? I'm here to help you. Mo wá bọ́ sí Kọ́ríńtì kejì orí kẹfà. Òní ni ọjọ́. Kò wá lè gbogbo ẹnu sọ pé ní ọjọ́ ìgbàlà ní ọjọ́ ìtẹ́wọ́gbà mo gbóhùn ẹ lónìí ẹ̀jẹ̀ ń bẹ orí pẹpẹ òní ní ọjọ́ Ọlọ́run dá tí mo bá ké wàá gbọ́ Jésù ti ní Ọlọ́run ti di bàbá mi ó ti di Ọlọ́run mi lórí ẹsẹ̀ rẹ̀ torí ẹ̀jẹ̀ Jésù Ọlọ́run di bàbá mi. Of the blood of Jesus. Ó di Ọlọ́run mi. You are my father. Wíbẹ̀ lẹ́ẹ̀kejì nítorí ẹ̀jẹ̀ Jésù. Because of the blood of Ọlọ́run di bàbá mi. You are my father. Ó di Ọlọ́run mi. And my God. Lẹ́ẹ̀kan sí nítorí ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run di bàbá mi. Ó di Ọlọ́run mi. Nítorí bẹ́ẹ̀ wàá béèrè kíní kan lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé lórúkọ Jésù nítorí ẹ̀jẹ̀. Nítorí náà lórí nǹkan báyìí mo ń ké pè ọ́ lónìí o ti ṣí ọ̀run kalẹ̀ fún ọmọ ènìyàn. You have opened the doors of heaven. O ti rí ènìyàn níwájú rẹ. Because you have seen men in your presence. Èní ọjọ́ tó gbà mí wọlé. Mo dé o bàbá. Here I am, O Lord. Mo dé o bàbá. Here I am, O Lord. Mo dé o bàbá. Here I am, O Lord. Mo dé o bàbá. Here I am, O Lord. Mo dé o bàbá. Here I am, O Lord. Mo dé o bàbá. Here I am, O Lord. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. Lórí kókó yìí mo ń wá ìrànlọ́wọ́. I'm seeking for your help. Lórí kókó báyìí mo ń wá ìrànlọ́wọ́. I'm seeking for your help. Ọjọ́ ìrànlọ́wọ́ rèé. O Lord. Today is the day. Ọjọ́ ìrànlọ́wọ́ rèé. O Lord. Today is the day of help. Ọjọ́ ìrànlọ́wọ́ rèé. Today is the day of help. Ọjọ́ ìrànlọ́wọ́ rèé. Today is the day of help. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I prayed. Jókòó. Have your seat. Màá wá round up ẹ̀kọ́ báyìí ká máa lọlé. Let me round up the sermon for us to go. Mo ti sọ kókó tó gbẹ́kọ̀ọ́ àárọ̀ yìí. And that's the point of today's sermon. O ò lè rí ojú rere kankan lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ò lè gbà ọ́ wọlé
kó o máa rójú rẹ̀ nínú ayé àti lẹ́yìn ayé tó bá di mẹ́jẹ̀ Jésù. Can't be accepted both here and hereafter without the blood of Jesus. Òun ni àwọn akọrin bá ń kọ́. And our choristers sing it. Tí mo wá. Nothing abroad. Mo rọ́ Mo wá kó dájọ́ òní. sọ bẹ́ẹ̀. Mo rọ́ ìrànwọ́. Mo wá sí ìkòrí òní. Wẹ̀mí. Wẹ́ẹ̀ni ó ṣùgbọ́n mi. Bó o ṣe wà ayé èèyàn búburú ni ọ́. As you are devilish. Bẹ̀ tó bá dì mẹ́jẹ̀ Jésù. But if you cleave unto the blood of Jesus, Á gba aṣọ bo ìhòhò rẹ. Oníhòhò ní ènìyàn. Oníhòhò ní ọ́. Ọ̀fà á bá ọ bó ṣe wà yìí tó bá láṣọ lára. man is naked and you can be attacked Orí ó sọ fáwọn ará. without clothes. Ó sọ fáwọn ará ìjọ Laodikia. So the Laodicean Ó ní church, mo ní kí n daṣọ bò ọ́. I want to cover you with clothes. Olóòní ìdí aṣọ. Olóòmọ̀ pé olùsí ni ọ́. Oníhòhò ni ọ́. That's Revelation chapter 3 verse 18. Oníhòhò ni ọ́. Ẹni àrè ni ọ́. Olùsí ni ọ́. Òun fọwọ́ tálẹ̀ mo ní kí n ràn ọ́ lọ́wọ́. Mo ní kí n fi nǹkan kùn ọ́ lójú kó o rí náà. Mo ní kó o láṣọ lára. Ọfà alábẹ́tọ́ bá ti yànbọn sí ọ lójú àlá pẹ̀lú abákù. And if you are attacked, Oníhòhò ni ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọ̀fà ayé ti bà yín ẹ̀ láṣọ lára. the reason you can be Kí mo láì ṣe. is because you are not covered. Nítorí náà láàárọ̀ yìí. This morning, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run ó daṣọ bò yín. want God to Ìtumọ̀ ẹ̀ ni pé cover your nakedness. kọ́lọ́run kó gbé òdodo rẹ̀ wọ̀ The yín. meaning is that Ká má rí yín cover- ní ẹlẹ́ṣẹ̀ kọ́lọ́run dá yín láre. Kó mọ́wọ́ ẹ̀ṣẹ̀ kúrò kí ìbínú kúrò nínú ayé rẹ̀. remove the hands of sin. Tó o bá fẹ́ bẹ́ẹ̀ dìde lórí ẹsẹ̀ rẹ̀. For his Mo anger wá to kó leave daṣọ bò mí. you. I've come that you can Kọ́fà cover ayé my má bà mí. nakedness. That the arrows Nítorí náà fly by ẹ̀jẹ̀ day Jésù and by ni night kó o fi wá not ẹ̀ṣẹ̀ get mi nù. close to me. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ wà lórí Wash me orúkọ with mi your mọ́ blood. níwájú And rẹ̀. don't allow sin to be Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ wà lórúkọ mi níwájú rẹ̀ for mọ́. you. Daṣọ bò mí ò bàbá. Cover my nakedness, O God. Ǹjẹ́ láàárọ̀ yìí Olúwa? This morning, Gbogbo O Lord, àwọn tó dì mọ́ ẹ̀jẹ̀ all Jésù. things that have Máa pleased wí ẹ̀jẹ̀ the blood of Jésù Jesus. lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù. All the name of the blood of Eo Jesus. ẹ̀jẹ̀ three times. Jésù. The blood of Eo. Jesus. The blood of Jesus. The blood of Fi Jesus. wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù bàbá. Wash my sins, Fi O wẹ̀ Lord. ẹ̀ṣẹ̀ mi nù. Wash my sins, O Òun Lord. ni kó o fi dá mi láre And pátápátá. justify me. Láàárọ̀ yìí lórúkọ Jésù aṣọ yín di òdodo You Ọlọ́run. are made whole. Torí Ọlọ́run ti The blood túra of Jesus. a ò ní bá a níjà kù. Because he has been comforted. Àwọ̀ yẹn lágbádá No more òdodo be lónìí. Àwọ̀ yẹn lágbádá ìgbàlà. You are Ọfà wearing ayé ò ní garment of wọnú ara yín. Ọfà kọ́fà kò ní wọlé sí yín lára. And the swords of the enemy will not get to you. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, we are prayed. Jókòó. Have your seat. Aṣọ yẹn ní àdàbò Ísírẹ́lì nígbà tó ń bọ̀. Remember your oríṣiríṣi. Aṣọ yẹn ní àdàbò wọn. Israelites were covered Ẹ rí i pé nínú ìrìn on àjò their way. wọn ò pààrọ̀ aṣọ wọn. On the journey, Ẹsẹ̀ wọn ò wú. never change their clothes. Kò sí alárùn láàrin wọn. And their leg is not swollen. Kò sí alárùn And láàrin no wọn. For good 40 among them. years in the wilderness. Torí àṣepé níṣẹ́ ìràpadà. Because the work of salvation Shalom! is perfect. Shalom! Let there be peace. And he declared peace upon them. Gbogbo ìnira kó pòórá. And let Ní orúkọ Jésù kó all pòórá. affliction disappear. Ìjú ẹbẹ̀ ìnira kínira nínú àgọ́ mi kó pòórá. All affliction in my Máa wí body. bẹ́ẹ̀ kó should pòórá disappear. lórúkọ Jésù. All affliction in my Kó body. pòórá should lórúkọ disappear. Jésù torí ẹ̀jẹ̀ Jésù. All affliction in my Ìrora body kírora. should disappear. Wàhálà ké wàhálà. In the name of All Jesus. affliction In in my the body name of Jesus. should disappear. In the name of In the mighty Jesus. name of Jesus. And all affliction in my body should disappear. In the mighty Àrùn kárùn. all sickness. Call it any name. Disappear today in the name of Jesus. Let them disappear. Disappear today in the name of Let them Jesus. disappear. In Kò the ní mighty sí name of ìṣẹ́nu náà Jesus. ẹnu yín. Obìnrin yóò ní None of ìṣẹ́nu. you will lose Bẹ́ẹ̀ ni kò ní yàgàn. Kí lera yín kó sọjí in the name of Let Jesus. your health In the revive. name of Jesus. Let your health revive. Àrùn ilẹ̀ Egypt ò ní bá yín kọ́ wọ́rin.
àrùn tí ẹ mọ̀ nígboro ní bá yín kọ́ wọ́n rìn. I say no to cancer. I say no to tuberculosis. I say no to hypertension. I say no to all diseases that of the world. Tó jẹ́ ti ayé tó jẹ́ ti ara tó tọ̀dọ̀ èsì wa. In the name of Jesus. I declare perfect healing. In the name of Jesus. In the name of Jesus. In the mighty name of Jesus. Declare perfect healing upon you in the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name we pray. Sàmì ẹ̀ lórúkọ Jésù. A louder amen. Sàmì ẹ̀ lórúkọ Jésù. A louder amen. Jẹ́ ẹnu kókó méjì ká máa lọ lé. Wọ́n ló máa ṣiṣẹ́ yẹn. And will be true. Torí o mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀. Ṣé mo pé mo sọ lẹ́ẹ̀kan? Because ẹ̀jẹ̀ yìí nǹkan táwọn ọmọ Ísírẹ́lì ṣe wọ́n fẹ́ jẹ̀rà àtẹ́rígbà ẹni. They put blood on the lintel of their house. Ìdí ẹ̀wọ̀n tó dé wọ́n já. And chains were broken. Pétérù wà nínú túbú. Mi ò ra ìṣẹ̀kọ́ débẹ̀ ìmọ̀lẹ̀ mọ́ nínú túbú. Peter was Pétérù ló fọwọ́ kan in ìdè. the jail. And he didn't touch the chains. Nígbà tó fọwọ́ kan ìdè, ẹnìkan dì í mú báyìí. Ó ní kó da aṣọ bora, ọ̀tọ̀ àgbọ́dọ̀ bá. Ó gbọ́dọ̀ láṣọ lára o. You must be covered. That's Acts 12. Da aṣọ rẹ bora. Cover Bó ṣe wá ń lọ báyìí. the nakedness. Ìdè ti já. Lẹ̀kùn tó wà ń bẹ̀, ó ṣí. How the Lẹ̀kùn doors inú were ṣí. opened. Lẹ̀kùn géètì àkọ́kọ́, ó ṣí. The first gate. Láti àárọ̀ ìbò ṣe máa jáde lọ, lẹ̀kùn á máa ṣí fúnra ara rẹ̀. Doors will be opened on his own accord. Kí ló máa ṣe fún ọ ni mo sọ, mo ní á ṣí fúnra ara rẹ̀. Doors will open on his own Ẹ̀yin accord. tẹ́ ń wá admission, kí lẹ̀kùn kó ṣí fúnra ara All rẹ̀. those seeking admission. Ẹ̀yin tẹ́ fẹ́ bímọ, kí lẹ̀kùn kó ṣí fúnra ara rẹ̀. All those Ẹ̀yin tẹ́ fẹ́ gbéyàwó, kí lẹ̀kùn kó ṣí fúnra ara rẹ̀. All those that Ẹ̀yin tí ò ríṣẹ́, kí lẹ̀kùn kó ṣí fúnra ara rẹ̀. seeking job. Láì lọ bí the doors be open, doors be open, Doors be doors be open. open, In the mighty doors be name of open. Jesus. In the name of Jesus, in the name of Jesus, In the mighty doors be open, doors be open, Amen. doors be open in the name of Jesus. In Jesus' name. Ọ̀tá yọwọ́ wọn yìí sọ pé wọ́tá máa jáwọ́. Irọ́. The enemy must remove his hand. Yọwọ́ wọ ara rẹ̀. It's automatic. Ó yí ẹ̀yìn ọ̀tá mi I padà. stand the back of my enemies. Wọ́n bẹ̀bẹ̀ jẹ́ kí mi lù pa. Ọlọ́run ní gbọ́ ti ọ̀tá lórí rẹ̀ mọ́. God will not answer the prayers of the enemy. Láti àárọ̀ yìí kọ́ta kó yọwọ́ fúnra ara This rẹ̀. morning, let him be. Chains to be broken. Chains to be broken. Bondages to be broken. Amen. Bondages to be broken. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Gbogbo nǹkan tó dẹ̀yìn tó dẹ̀yìn mẹ́sẹ̀ tó dẹ̀yìn mẹ́sẹ̀ kó já fúnra ara rẹ̀. Taking you into bondage to be free in Jesus' name. Gbogbo àwọn ọ̀tá tó ń bẹ̀bẹ̀ pé wọ́n fẹ́ tu ọ́ mọ́lẹ̀ And all the Ọlọ́run ní enemies gbọ́ tiwọn láti à. planning to take you to bondage, God will not listen to their prayers. That's Psalm 18, 40, 41 to 40, 40 to 41. Ó ní wọ́n kégbe sí Ọlọ́run. Ọlọ́run ò gbọ́. But God never answered. Ọlọ́run ò gbọ́ ti God ọ̀tá. never answered the prayers of Mi the ò enemy tẹ̀lé over you. ẹsẹ̀ gbogbo mo ti kó gbogbo ẹ̀ jọ. Don't follow the outline. Mo ti kó gbogbo ohun tó wà nínú àkọọ́lẹ̀ pọ̀. Tí wọ́n bá gbé sójú ibi olè kọ́lẹ̀, wọ́n bá gbé fún yín. You can write it down. Kíde kó máa já ni. Let chains be broken. Chains to be broken. Chains be broken. Chains to be broken. Chains be broken. And finally, gbogbo ohun tí ọ̀tá ti kó lọ kó padà. And in conclusion, Torí àti di ìgbèkùn nìyí. Gbogbo ẹrù kẹrù tọ́sà bá ti kó all your lọ. belongings Gbogbo ohun tó wà fún àlàáfíà rẹ, restored. tó wà fún ìtẹ̀síwájú rẹ, And all your bí mo belongings ṣe ṣe will be dúró rèé, restored. gbogbo ẹ̀ ni wọ́n kó padà. And everything Lórí was ẹsẹ̀ rẹ, restored back. gbogbo ohun tí ọ̀tá kó lọ kó padà. Everything devil All carried away to be will be recovered. restored. All to be Everything recovered. devil has taken away All will to be be recovered. restored. All to be In the name of recovered. Jesus. All to be recovered. Everything will be recovered. Everything will be restored in the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. Ṣàmìyàn kó kanlẹ̀. Amen. Ṣé Ọlọ́run tóbi? Is he a great Mo ní God? tí ò lè sọ pé ó tóbi. And you say he's Pé great. kò lákàwé. That is A ò lè fi ohunkóhun rọ́pò rẹ̀. Fẹ́nu ẹ̀ wí bẹ́ẹ̀ dúpẹ́ pé ó tóbi o. A ò lè fi ohunkóhun rọ́pò rẹ̀ o. Ìwọ lọ Ọlọ́run mi o. Ìwọ lọ olùgbàlà o. O ṣé o. Irreplaceable. Lord, I thank you. Jésù Olúwa wa. Amen. Jókòó díẹ̀. Ìwọ náà ṣe bí inú à o. Be like Nínú Noah. tọ́lọ̀ ń fún ọ. Tiwọ́ bọ̀bẹ̀. Out of the things he has given us.